ذلك الاسم إلا هو ومن كل ما نشكو يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه وأنجح لنا منك المطالب كلها وحقق لنا منك الذي قد رجوناه وأسبل علينا ذل سترك وكفنا من السوء والمكروه ما نحن نخشاه وأنزل علينا المن يا من بمنه وأنزل علينا الفضل يا من بفضله وأنزل علينا العز يا من بعزه وأنزل علينا العفو يا من بعفوه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما وما زادهم إلا إيمانا وتسليما أعانكم الله الحمد لله رب العالمين وصلاة الله وسلام على أشرف المرسلين نبينا محمد اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته وقني فلان باتوس وانا مسلم الحمد لله أن عليكم كلا تجرف النبي صلى الله عليه وسلم أن ترى وبلغ ما جاك فوجوا أروا بن سليفون كان النبي و بن سليفون لا أتي أولي أتي الصحابة تو بن سامي تو كبل لوان النبي جبل الكيام لكن سوامه أون ياوا سوامه أون بابا وا سوامه àwọn ìyàwó wa sàwàhùn mi àwọn ọmọ wa àwọn ọ̀rẹ́ wa olólùfẹ́ wa jẹ́ àjọ wàlìjánná pẹ̀lú ànábì sọ́lọ́lọ́ àlẹ́wàsílà wọ́n lájọ kan sọ rẹ̀ bákanáà à ń tọrọ lọ́dọ̀ aláwọ̀sùn ànáwó àtàlá wípé ibi tí à ń rò pé abẹ́rù wa níwájú rẹ̀ kọ́dà kan kó jẹ́ abẹ́rù wa ń bẹ̀ wọ́n lájọ kan sọ rẹ̀ àwọn àgbàlagbà wọ́n ní àlè wàlàyé ká má bàárọ̀ ọ̀rọ̀ tán gbogbo ọ̀nà tí a gbà bá rọ ọ̀ràn tán tí wọ́n kúrò nílá ìlànà ìlànà muhammed rasulillah sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ọlọ́run dákun bá ní pọ́n pọ̀ kẹwò ṣe kú sí mi fún wa ṣe àjẹjẹ náà ní ibùgbé wọn bákan náà ìlú wáyé ìlú ìjẹ̀bú òde àti gbogbo ìjẹ̀bú lápapọ̀ má jẹ̀bi kankan ó dàrú bẹ́ẹ̀ wọ́n lájà kan sọ rẹ ẹ̀sìn òun náà ló fi wá àwọn ìlú yìí dúró mọ́sù àwọn ìlú ìdí ìlú ẹ̀sìn wọ́n lájà kan sọ rẹ bákan náà nínú ilé tí ń gbà àlejò ara ilé àtàrà oko lẹ́nì ní ìjẹ̀bú òde òun náà ní ilé adébólú ọlọ́njọ́ jàre ilé kílé tó bá jẹ́ lé ọ̀lẹ́
tabi o je leti ifaseyin be lara re nulu mu ijebe olon to wa je ke ma je nten je adan wo ti o de ti o fi ni sesi ninu ebi mo olon da kan so wa nbe o adan wo ti o de ta fi ni le runa ma ninu ebi olon ma ti o sele o adan wo ti o de to so yi pe ijo ni ajo re olon won ti di nkan mi bayi olon ma ti o bayin o bakan na mo wan sadua fun awon afa ilu agaga ni je bo de wa yi obra tu baba yo imam olon ba ni fun lati bo tan daada o baba wa keji baba wa keta te de baba tun ti je mbi bayi lai pe olon da kun je kari pe o won ra je kun so re bakan na awon afa ati won be ni ijoku ati afa wa baba wa gba ati afa wa ti won se akidu olon jo je re ma je ki eni ko kan wa ma je a pada di ota awon olon oba subhanak laarin iseju mewa sime dogun ti woni ka fi so oro kan si keji lara won kan ti anabi sallallahu alaihi wasallam to salaye fun wa agaga lokuru gba to ba ti di pe okunrin oba ti di alase fun obirin re Allah subhanahu wa ta'ala ni toto oro yi andoju e koko yawo ati yawo sugbon gogo muslim pata awalani Allah subhanahu wa ta'ala sunna al-quran bi pe ar-rijalu qawwamuna 'ala an-nisa gogo nto lo mba filele ti e da kan ba tin gbianju lati yi pada idamu loku te yan ba nbe Olorun ni ar-rijalu qawwamuna 'ala an-nisa. Olorun ni mo fi awon okunrin mo fi won si alase fun awon obirin. Ar-rijalu qawwamuna 'ala an-nisa. Okunrin ohun ni mo gbe opa ase idari ile. Ohun ni mo gbe le lowo. Ijo kijo tawiyan ba lawon o yi pada. Ti won wa pada si iso pe ko si yato laarin okunrin ati obirin idamu owo aye ko si ogbon iko agenda se pa ni surati ijo yi e wo fitina to ti ko ba obirin won je ko obirin ogbon yin pe ko si sokunrin se to bi ni o le se fun Olorun subhanahu wa ta'ala o lo so wi pe o n gbe idari ati ajulo fun awon okunrin lori awon obirin ki o to n bi se be bi ma faddala Allahu ba'dahum ala ba'dhi bon se ma n jola fapa kan japa kan lo ninu bon se ma se bo se wu o lo n fi se be ko wa pe n be eyin obirin eyin e wa mu lowo wa bi ma anfaqu min amwali ara n to je ki n pe ki awon okunrin ki won ma je adari o na ni wipe gbogbo n te bukata si awon ni won ma na fun awo mima won wa gbogbo n ti annabi to so pọlọ n so fun wa ninu alquran ati hadith ni n to ni ba se pelu n ti oko ma na fun iyawo re won wa ri pe awon nkan yi kese ayokan kese meji kese meta kese merin to je orin torun okunrin gbogbo ọkùnrin tí ọba máa rí nǹkan yìí ṣe kò ní jẹ́ ni tí ọlọ́run ọba máa yọnu sí kí ni àkọ́kọ́ òun náà ni tó ní bá ṣe pẹ̀lú náfàkọ̀ náfàkọ̀ ò ní àjẹ àmú àlò ìyàwó àgbè nǹkan àkọ́kọ́ tí náfàkọ̀ tó sì kùnú òun náà ni àsúkìnà ibi tí obìnrin tí ó máa gbé ọkọ lọlọrun ọba sọ pé kọ wábi tí ìyàwó rẹ ọ máa gbé gbogbo ọkùnrin tó bá pé ìyàwó rẹ kalẹ tó wá sọ pé tó ń bá sanwó ilé oṣù mẹfà ìwọ náà ó san oṣù mẹfà yòókù ìbẹ̀rẹ̀ ọdún làwọn wáyé sí ìwọ náà kọ́ sí oṣù mẹfà kóun náà wá ṣẹ̀ṣẹ̀ tó àbí kóun kọ́ ọ̀ṣẹ̀ tó ń ìwọ lọ́sẹ̀ yòókù kèé sí èèyàn rẹ kèé sí ìsẹni tí ó rí iwájú lọ́dọ̀ọ́lọ́ kọ́dà bíbá ń dùn kò ní yọ fún kìí ṣe pé o sámà ni a ti sọ wípé èèṣe èèyàn ó sì ní ayé
bakana asukna ibiti ya weni omo gbe orun ta lowa o orun oko ai ma fe yawo sinu kiosk ai ma fe yawo sinu shop ai ma fe yawo sinu yaro yara ko ti fe yawo to to o wa di bi eyin osu meji o wa pe pe olorun so ran ni pe gbogbo nti e ba ti ya e ma da pada sori fun mo ta fi sun ore mi lo ni yakun ore ti call mi pe o ma de lati England to adi next week mo fe ka da pada olorun si ti ana fun mo da fun mo pada o tu to ase meta o tu di ori sori bed ta fi sun ore mi abi wa si lo ni ore ti pari service yo de lati Abuja a gboro ma da bed e pada o tu je nbe ba nbe won wa no nibe o tu yo to bi ose meta o tu di yawo re bi pe oru e ni oru tata ni o ni kinu sumo re o ni sori yara ta nlo yi gege abike imami mi gege lo ni aburo wa kekere won pe o ni soli kama e ko lo gbe tele oju ti lo ka ko mi ko nbe wa ma nbe ba de fun de yi a ko ko yara yi fun mo ti ba won ra le soro e ma fe jito koko ma kale ko so a ma manage e de tolo won fi so pe ki dada won pa wa iru obirin on leto ati ma lo sodo awon ti won ni e won ni kokunrin ko fe obirin lai ni sibi to obirin yo ma gbe won bi ma anfaku ke se pa lo won ba so pe awa ni oga fa won obirin lori iro tabi lori ofurufu tabi lori zero no tori nta ma na fa won obirin on ni nka koko yi ibi to bi ni o pe ibi to bi ni wa fe gbe yi ara awon e ma ti nbe nu esin wa to fi je bi pe olodun lohun o fi nira sinu esin wa obirin te yan wa fe ti en fe ma mu lo le o wa so fun yan bi pe ko si ni wu mi o nitori pe mi o fe ko si se emi no de fe si se oni baba oni mama in fe ka gbe pelu won kaleba ri won suloju saba wipe awon agbalagba ni eyan gokere ni ninu islam to be ba so ba nfun yen in to le mu yan so pe yo gbe pelu ya ti baba awon yo to di excuse mi to ju to mu wa lo ke se pe yan so pe ko gbenu e son saba pe obin lo ni bi o fe fi si e si si di o leto ati so pe ru bi bayi lo wu mi ninu islam ode awambo asukna ibi to bi ni o gbe ninu islam si o bere le marita ko tu ma gbele won ko so foko re pe emi o le fi daddy ati mami mi le ara meje mo ti ma fi fe yin o ni ke gba lati je pe en ti o ma sin obirin lo le oko re eyin wo si wa sile daddy mi ninu sharia islam e si farama to ba je wi pe ori ife ni ajo mo le odo ofe ni bi ba ngbe yan lo aju wo si avant la kim se bi wala nsin lo e ma ba dan se ma ti je baba ah kini ma ti lala ko lala ni ti lala be ba na o si won ti en ya wo ma mi ki la pe ala ti wa nbe ba won e je af se ko da be ile ba dan o ju ati baba ile ori le ti wa ko ni dori ibu amen se abla kim seri awon tin daja le la nloko laya awon to je pe aimakan la fi nse ni ninu esi esi se leto se ko be ni o so pe te ba mo pe fe ko le awon suwala to ku yin ba ti gba be o ti lo so daddy ati mummy re pe I ma dun inu mo ti ba iyawo mi lo ipile ni ṣùgbọ́n àdánwò gan tún máa wá sọ di tó jẹ́ wípé kẹ́ẹ̀bọ́kọ dá sí ẹ̀ tó wá gbalada bàbá àyàwó kò rí náà ìyá àyàwó kò rí náà wọ́n ò sì bíjọ́ mọ́kẹ́ náà lọ
as if you're local. It's not where says he oh, I did it. Oh, I tell you, no, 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 because it's your German. Tipa Bati, ya, talk about why you didn't know. Talk about Canada. Aba mo gbe nti o ma toju won iyawo na bu epo pe ara pe je mo ti fi le fe mi lo I le fi baba ti ya ile se ale ko lo be baba le ko awa nbo e nto fara pe olohun wa fi de nto da temi ati lo wo esin we se si pe eyan mo se bayi so lo no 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 eyan mo so fun lo ni pe sadakun manage mi ni mani ni esabu bakir nto gbe ko mi ti o koja imani mi sanu mi olohun ba ma je ko npa pe ibola ayas lori ati ri yonu olohun anabi sallallahu alaihi wasallam iyawo akoko ti akoko fe ni yawa khadija awa na ri bo se lo en to fe gbare nkankan won ko lori ayan oya khadija nkankan won ba dajo ti yawo nbo yawo nbo yawo nbo urukere eru yawo won ko lato lo si won ko bo ni anabi gbogbo nti yawo yi fi se pe isemi ire re ko ba li anabi jama mbo nti o fi clear si ari eyan fe omo dangote bathroom re omo yen bathroom re junu canopy lo bathroom e mo mi o ni so nkan mi o mi mo wa fe mo si ko two bedroom flat gbogbo le un so to bathroom e na anabi lo kon to to ko da ko ijoko oku nbe sugba nso pe a ma ri ba igba mi anabi wa ni eduo khadija iyawo mi nkan mi olodun o si je dubai lo kokon ni so re re e ma terun temi lo le nigba le re gba eru mi anabi wa ko lo le opolopo okun lo ni iyawo mi o si awara be mi ti o ma wa lo lo nti o be ri be iya kon da kin ba ti eje ebi tin ba le je nu naam ofe fe yawo o mo ru tolo nkan mo yo si mi tolo nkan mo allah ah ba lo baba ni korodu ilofa to je pe opolopo nkan popo ma da si ni o fi fa eru eleru eru ti je pe nkan yo fa lo ni ya re eleru esi o clear nkan fun wa to po okunrin le ko lo le yawo re si esi sori ibu fun na melo melo en to je pe nigba ti an ba woju tu se re re ni to pe ki ama ti won ori bi won orun mo haji to se oni o lift se re ti e wa ni jan na to je pe yawo e lo ran to ba lagiri njo na lohun kini e ko se won ipile oni ko je pe awa laaji aye sugbon to ba ye soda fe mi ibi an lo nu to ba ti wa ye ti oda fe ru won ra wa ka wa ma ran won ah o ni turi mi eni to lo nfi mu eke to lo ran se mi ateyi o ju gbogbo wa lo lai mi ona anabi wa ko lo le ta ni o ko lo le yawo re to nti be na awari ipure to tonto oto awo be to ri ba won se won ku ibere ni o se be pe o me kele mi se won ku won ku sugbon lo mo won awo ku ina to ri ba na se won ku na awo ku je se kini o ta na ri ba na sa na Olo na lo na jama ta ni o pese bi ti yawo ma gbe o oko sugbon ti o be ri be nkan mi lo sele esin wa tu grasi nkan mi hun ni lo di ade be elekeji ali idam at-ta'am sorry at-ta'am onje ninu sharia nti pe lo nje oni amala eba rice kankan gbogbo e onje idamu nti o mo onje yen pe obe eran eja o na ba lo won ran obirin ko fi kinki bayi lebe oko ini aji amu yawo re wa lorun re to wo ba fere lo wo eyan ti o be ba se be le to ba lo nko le eyan o san pada to ba no fi woju ri olohun eyan o tun to bi pe ah
sibe olorun so le so lori o sanu ni won ran ṣugbọn olorun o di fun lai mo yona obi ti ba ma nsare ki oju omo ti oko olorun na mo fun ṣugbọn won o so pe kokko mo bobin lo ni ba lo ko mo reje ibi an lo nu awan bo te ba wo polopo le loni elugbọn baba ora le yo ni ko wo se besi ina ni o ti joro re obo si di si ba ya mo mo ti de o wallahi se yan obo si o ko le bo si tori bi pe o so fọlọrun ko le se gugu e won ti mo se to le se ki la wo wo ki si da boya yo bayi boya se ki fi e bu so baba jama isireni ohun ni keyan ma bobin re lo ni ba lo pe ko gugbe to mi kai esi wa o so be jama to ba pe gugbe wa ma bobin lo bi olorun se yonda ka bobin lo ni awon ayawo ni ba ma ba wa fe yawo kiti ṣùgbọ́n wọ́n máa ń tàn fojú àwọn rí wọ́n tó sọ pé kò sí ààyè fún èjì nígbà bá sì lẹ̀yìn ọ̀rẹ́ yìí wọ́n dìbò tiẹ̀ dìgbà kó náà wá jẹ tiẹ̀ mélòó mélòó ọkùnrin ni máa ń gbà wípé àṣelóge sọ náà ṣùkúrọ̀ ọlọ́wọ́ máa bá mi kọ́ máa ṣe tí àfáàbí akíní gbàgbé gbàgbé àti fẹ́yàwó kejì ọlọ́ọ̀bà ṣe bẹ́ẹ̀ ọlọ́ọ̀ ni fúnlẹ̀ mábìlà kíni kọ́ wájọ́ ìyàwó kan ẹ̀wọ́ apínlẹ̀ mọ́ra yín lọ àwọn àjẹ̀bù wọ́n sàmì bí àkọ́kọ́ àpòmù sàmì bí àkejì ṣé bá yín ṣe rí rè láìláì lọ́la ọ̀rọ̀ pé kábìlì ti ti pé o àwọn ohun ti pé wà lẹ́wọ̀ ti pé fáìfù sí àbí bọ́bọ́ ọ̀dà lẹ́yìn lọ́wọ́ àwọn mímọ̀ wá ní oúnjẹ tá a tún sọ yìí sára tí ọ̀sán oúnjẹ di ṣíṣe náà sára ẹ̀ náà ni afi ni gas wallahi suma binda alladhi la ilaha illa hu ayma yele lo ti daru lori oro afi ni gas afi ni gas opolopo okunrin gba pe ko sinu fa o mo mo yi o o lo ta ko lo bere se ri oluri igbo okunrin ma so pe se wa para mi won ni opara fun tele na ni se wa kuri se wa para mi ta ni o o ri ba ju so dele ale ni na ki lo ni yawo si pe di yawo me nunu islam te wallahi te mai sana to be bara o fi sanu eyan ninu sharia islam ninu ta fi roju ri olohun awambo in ti o so nje do nje o di nkan meji leyin na al athath èlò olé agata abẹ́ fi jókòó fún ọ̀rọ̀ omi wàláì tèdè rí spoon túwèé tọ́bẹ̀ ni òun tàbí táàfì jẹun tó lórí plate tèdè rí táyé jẹun tèdè rí ọmọlọta tèdè rí orógùn wọn ọ̀ràn obìnrin kọ́ ra òun àwa ni wọn ní ara òun ẹni tó bá wá pòun ò ní ìdí àgbàdégbà lọ́dọ̀ ọlọ́run kọ́ sọ wípé ìyàwó òun kọ́ máa bó ra ẹlòmí ò tún máa wá báyàwó jà kó fún wọbẹ lẹ́wọ̀ yóò máa wá pé wo àìlò náà pẹ̀lú ló kọ́dá o àìlò náà pẹ̀lú ló kọ́dá o wà ní náà tí a fẹ́ fowó bá tẹ̀mí jẹ́ wọ́n fò bá tẹ̀jẹ̀ náà wọ́n pa wọ́n pọ́ńtà o ní ilé yọba tó máa sáká kàkàkì tí ó dá náà kò gbóná òun ti gbọ́ òun ti ẹ̀ tó ti ń dájọ́ kan tí ó máa tó gbà owó tó bá yin ti pamọ́ kí ni ẹni kọ́ ọ̀ bá yẹ́ rání kí ni kàkọ́ àgbà rẹ̀ àwọn èèyàn wá sọ́ra wọn di nǹkan míì ọ̀rọ̀ tí ẹ̀ ní oṣù àbọ̀ sí. Àtàfù lé ọrùn ọkùnrin lọ́wọ́ kí ni àtàfù alọ́kọ̀ tèèmọ́ kọ́tì ẹnu ọ̀nà ni tèèmọ́ ṣùgbọ́n láyé lẹ́nì àwọn kẹ́láwọ̀n káwé wọ́n wá fẹ́ chéjì nǹkan ọ̀rọ̀ wọn ò sí lójútùú wípé sọ́ọ̀mọ̀ pé tí ìsìláàmù ń sọ ní wípé obi ò ní túmọ̀ ṣé ibi àǹsọ̀rọ̀ lọ́nà àbá bùsọ̀ mẹ́tì tó lọ ń bá kẹ́ obìnrin tó ṣe fún rẹ̀ láti ọkàn wá sáà pè lára ọmọ
wa ke obirin ko lo lo senta so di were nu enta so di dobode nu awon wa ninu awon oba obi wa den tin jija de sisters yo wole pada ni court after 7 e gbe kin lo si kin lo pass yoko ninu orun ya wo sokoto ya gbe sokoto de dodo mi pe ma ti won lo kan ni ti test low emi e binu won ikan da mi do ni mo do do na afa ma ko da ah ni mo be ti yo dani ma tori ni to ti baje no se mi e oko je aki tun wa ma ba la gidi pe se lu mi ma pe to ba da ko pe mi ni mo ba sponsor car sabah pe awe dalu I see that is your back alu sunna wal jamaa la wa awe se kini o ti bodu gi awe se protest ti abade tori ko si nun ti anabi fi asori e sallallahu alaihi wasallam ambo ibi awan bori gbogbo nko ni ba se pelu nkan leyi obin ni aran okun ni aran o wa kele elekere ni kiswa o na ma nda jale kiswa in to birin owo orun ta lo wa orun oko re ni sugbon wa ni alaye nu alaye ti benbe ni pe gbogbo okunrin ti e ba ti ra so meji fun yawo re lodo odun ke si eni yonu lodo olo titi ti e tun ba aso kan ni gba ni go tutu aso kan ni go o ni dadan eye ra so 1 million o sugbon ko boro bara meji dadan o dadan lo dadan ni lodo odun de mi tawo do ba mi wa tun de eh abun mi lori oko e gba mi se kini kan agbara wa wa lati se be ko si aburu me ki o si dada olo ni wa ashruhunna bil ma'ruf gbogbo nti a ma pe dada ni e si ba won yawo yin lo ke wa ma wo te yin o ma ri gba lodo olo awan bo gbogbo nti e ni ka se fa wo obirin ka fi ba won lo lot lo si ninu in ti anbi wa mu wa fun wa oro awon afa wa ni meji wi pe a ti fe obirin tan to to gbogbo n tesi ni a ma si se bi obirin ba se ri in loko ri o ma toju re ni abi boko ba se ma itu pe ko se ri ni wi pe nibi ti omo yi ti jade ninu ile won ti an ba ji laaro picnic me wa ni a fi ma si wo wo mu o bo mo ji laaro ko fe si wo picnic me wa yo fi si wo picnic me wa ni o fi si wo omo yi ko le wo nu okoko ko n fe joko be laarin seju marun afi ko mo less than 50 million naira toko ba wo 50 million mo le fi gbe won e si iguru e le won ju ose meji lo todo bi rami shopping to me man se lojuma e me wa ni man lo kini e ma mu 2.5 lo leko kan iru ya jena lo fe nu lojuma dere underwear bra ni o pint ni o 2020 ni man lo alo pint 20 bra 20 daily ti en ba fe ru obirin o dandan ni eyan gboro ma mi to ku se mi tin gbe o oju kan apa keji ninu bi oko ba se ma oni o se toju iyawo re ki wa le ri awon kokoko ki le ri awon la ilaha illallah eri awon ara kokoko won ni olon ni li yunfiqu sa'atan min sa'ati akoko aya ta mo ne ko mu wa arijalu ko wa muna la nisa olon lo ngbe ola ati ase nu le o ngbe fun awon okunrin ah baba wa ni la te yin ko wallahi to lo mba ni awe ile me 1 million sugbon ile ya lo wa mo bi o ni maya baba wa won ni gbogbo ile tobin ba ti ma kidi arere arere igi arere ni ma wu be kan to tu arere njo baba ti ma la go pe o ba fe ri gbogbo ilu o so ma fi ran obin
okunrin ma se yo ki gbe yo lo ja yo lo gba yo lo le oti yo lo le mu yo lo di ayo yo ka ri gbogbo oko fun e fi ran obirin saba pe ise to le ni aha okunrin ma se eni ile to bi be ba e da okunrin be la ke tale le out baba re go to be ko da si emi ti te ba ti ri mi fe e ti ro mi fe gbogbo ile to bi ba ti ma pase titi ki be jare kini o arere awon agbalagba ni igi arere ni ibe o pada di ahoro kai won lo nso ko nfi awon okunrin salase tori pe won ma na nina na ni جاء في الصحيحين من حديث أم المؤمنين عائشة رضي الله تعالى عنها رضوها هي عائشة النبي وان لنجوكا نهيب بادي انتو يوبني تاكو تاكوني قولني يهو أبو سفيان أولي لنسى السلام يوان موكيك بجاري وحبا inu ile wa ko dun to bo se ye ko ma dun to bo se ran si osi onni in zawji aba sufyan kan rajulan shahihan bisikan kan la yuqini wa waladi ma yatrim al mai oko mi bale mi toje abu sufyan ahoni o tun ni irere mi siku ni ti o ba peyan mi siku nure de labawa o ni ran awon okunrin ti o ma marun re eja to kunu pot jo mo lo yen o ori eja meji lo ku o oju kan ti yori gba to nbe ma se mistake e o o de ku pa ma meta yen kan ti gele ti egulo je ko to bo baka na o kuru eja meta awon ma ti sikan leyin irun an ba nu ki kiti sire bi o ba ti dana tan owo won ni ma wa ira awon okun kan be tori ta ti won ba se we dunu le yo ma fi di kani fun yawo re bi won si ewa bi ma kani ke ko won lo ki gogo babo wale awon eda tori ta nbe ti obara isanele omo yi osu ti o lo tori ojo le ka ira awon eda te pe mi si ku ni ira won ah olorun fori je o ani ama ka wo badu wala awon ti ka wo badu wa o ba la baje bo de ah e pele wa mo ro fe kini ya ti bere igbe yen to ti nkan ko se igbe o si pada se na la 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 mi si ku loko mi ke fu wa ni ti o to wa olorun si se fun o si olorun wa ni oda khudi min malihi ma yakfiki wa waladaki bo bo awon ti awon kan won ni tari be won nbe pe ti afa fi se ni se sori bo se so fun mi gbogbo n to ba ku to e koko ori o ma fun o ato ma re bi ba ti jade le lo ma mo leyin re ha ni ta wa fa iwa fi se ri nu won ni to ba le mu anabi yonda fo mi ko lo ma mu owo oko re lai mo si oko ni to ku to e koko fun to ko fun a je pe tun e ni pe gbogbo e pa ti gbo mi ile ti o ba le mi to pu bi en se to omo yen ati gadu ti gbe bo le won ko ya je o ma lo ai je be afori aforun bi o ma mi to kun ani se ma pe won ni in to e kana bi o se ni ko se wa si ya en ti si anfon ma be lo n ko lo n bo fo to le mi ko tun le laanu e si won lo ma mo a je pe tun mi wi pe ah ko fe mi to ah lo ma mo le wu ya that by she do oro akoko nu oro keji ni pe no boko ba se lagbara ma o na ni o se ma toju yawo e sugbo ko ma sabo si ma de bi pin ma mo 1000 wa la ko re o wa nbo nle lale ora popo fu 200 naira fiju mi ki meji o sa ku bi 150 lo we o wa n wo fence le won lo kan lo wa joko re 20 o ko je popo fu 200 ni o mi fiju le lonu enu lo so ke fiju nu ni wa nbo ko le ko lo za sa nu kilo wa le wa ni ga ni ha
150 daba ni afira bi ari bayi se yo wa yo owo epa bayi abi to ko re mi ya ore mi ga ka ka tun ye na lo wa ka won ora won sa pada ni agolo gari marun omo meta ati awatu ye o ba ti na bale wa kere de bo de la ro la eh ye ya ma agolo meji ami atama mi ka mi manage agolo meta ko tun ni ha biye ti wa mu leta ora eh ye ma agolo meta gbana ka o ti ma agolo meji man to ti je to ti mu awon eda ba mu be tio ba si a woman mani keyan gbara ile re lo ko e ma ati pelu dada oro keji ni pe ba gbara se ma o na ni ko si ma toju iyawo e ko le sa seju won ni kile ri won le ri te mu ona le ri awon na olon ni koko ma na fun iyawo e bi o ba se ma na fun iyawo e na o ti so wi pe liyun fi podo sa ati le sa ati en ti n ba tele fun ko na bi mo se tele en ti n ba fun le ma na ko na ba gbara ba se tu agbo se ma ati ko me inke mi ti esi salaye fun wa khususan to je pe laarin loko laya ohun lo wa ohun na ni ala zawji an ya'muru zawjatahu bi ta'ati llah wa bi ta'ati rasulillah dadani fokoko kan ko ma payawo e lase bi o se ma tele tolohun tan nabi sallallahu alaihi wasallam wo godo ka o comment o ma ra cream bora fu yawo e ke woni no islam ko godo ji oko ni o ma ta spend fu yawo e ke woni no islam ko godo ji oko ni o ma ba yawo re kan oju Cotonus, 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 e woni koma sumele tore to bati wa off solat e woni kalo mo lowo to bi o bati nirun yala fun to so suni ojo nirun abi ti sese bima e woni bakana ninu sharia islam eleyi e ma binu eyin te bi wale wa leyi esin ni sugbon mi pe gbangbala ti so yi e wa ma fi ehna ehna so die die e woni koda annabi sallallahu alaihi wasallam oni to so lori re keyan ma sumele to re ni ibi ta ti se number 2 e woni jamaa wallahi annabi ku lenti yo ma so nto lo nfun ni koro saba ko ju ti be mi pe a e to lo wa so fun mi ele o se so gbangba ko si nto lo fun annabi ele ti e ko wa so bayi sa yi o ni se woni foolish e ga bayi se woni ko fa leyin ko si nto lo fun annabi sallallahu alaihi wasallam kila riwa jamin hadith Husayn ibn Thabit al-Ansari radiya Allahu anhu anabi ko sahaba le ko lonjo kan fa ja'a rajulun lo ko kan ba nabi emi e ti pe ko man ti of ibere na ni kuri ya rasul sallam ite mi ba bere ni pe e ba binu si an si le sumele to la teyin anabi ni halalun intum bere halali ni lokun bayi se pa ni ban lo arbi ala ya rajul bi se lo ni buen do ni njol arbi ban ko para e ban ko para madha taqul kini nto ba de ro pelu nto mbili fi ayi al khurzatayn am fi ayi al khusbatayn am fi ayi al khurzatayn am min qubli ya fi qubli ya fa na'am am min qubli ya fi qubli ya fala inna allah la yastahi min al haqqi la ta'ti min nisaa fi a'jaz inna wa fi riwayatin fi adbarihim kini nto mi se lati eyin si aye halal yen lo mi
abi lati eyin sibi ti number 2 tin jade kapa kokon ni na'am halal ni kapa keji ni haram ni annabi ni mal'un odo lori ibu mal'un yo ma fani koni do foma mal'un yo ma fani ko tun ni tora won foma laye mal'un ba ti pin pe ide ni eyin oni okoko ma mu maliunu bi an ba ti pin ofo oni o me toju man yaati ala fi dubriya gbogbo en ti ba ma sumo eleto re lo musu e woni e woni jamaa olohun ni demi ati ka koko deran ko katwa jiya olohun ni jiru oba wa amen se n to je ki oro ma lo bi toro nlo yi o ni pe aye ti mu jara won awon ti en se lohun lana arin bi en ti se lohun lo mo awon yo ma se lohun nisi won si ja yo ma ri awon ki se lohun o si fi han gbo ile ke bi se se lohun ke ku ti se ti o mo bo ye mi won ko me yo si mo ti han gbo ile jesu olohun da ko sanu wa o amen olohun da ko sanu wa o amen gbogbo orikeriki anu wa so fun ti e ba wa so fun iyonu ọlọrun ba wa so fun ta fi roju re re ora joko so re da ko sanu wa o odi epa na sharia wa bi wa le re pe laarin loko laya ta ni o ma pira won jama se asinu masara iklia na oje eje fi o ba ijebuso laarin loko laya ta ni o mo koya moro pe yo clear di o ba bada temi solo na la ilaha illallah ninu sharia islam jama dako awon mimo won pin merin lori inti oje gbongboju to je pe ibe ni olohun ti iwaju mo wa da qabla rahma ife ati tin de ife mele tin je ise lokon laya ko to di pe ike oja de nbe awon mimo so wi pe ala rajul ifafu zawjatihi ọ̀ràn yẹn ni fún gbogbo ọkùnrin kó lè rọ ìyàwó rẹ̀ lójú fine àti gbà ṣùgbọ́n ìgbàwó sí ìgbàwó àwọn ahnaf àwọn hanafiya wọn ní dandan ni fọkùnrin gbogbo ìgbà tí ìyàwó rẹ̀ bá ti lẹ́tọ̀ọ́ pé òun bùkátà sí ọkùnrin ọgbọ́n sọ pé ó rẹ̀ dandan ni apá kan àfà ní tẹ́ ẹ bá mú lọ ọbẹ̀ wọn àwọn lè fi kún wọn ní kílẹ̀ tẹ́ẹ̀ fi kún wọn ní lọ́dọ̀ ọtí tàwọn ọkùnrin ọ̀hún wọn lọ́dọ̀ ẹlẹ́sẹ̀ ta ló ń tàn ẹni tí ọba lè pé odidi ọjọ́ kan sí méjì ṣé ẹ mọ̀ pé odidi ọjọ́ kan nǹkan méjìlá á rí bẹ́ á rí ọ̀sán bẹ́ á rí òru bẹ́ á jẹ́ pé ọ̀sán ọjọ́ kan rẹ̀ ọgbọ́n sùn lẹ́tọ̀ rẹ̀ lẹ́ẹ̀mẹfà òru náà ọgbọ́n sùn lẹ́ẹ̀mẹfà lóòjọ yóò máa jẹ́ méjì ni ọ̀rọ̀ àkọ́kọ́ ni táìmù mi ti tó káyẹ̀dú ilé ọkọ̀ ìyàwó bò ní ìdí ẹ̀ ṣé kí n fún ẹ̀jì lọ́jà rẹ̀ ọ̀dà ìrìnlọ ọ̀dà sí kí n mọ̀ sọ kí n ọ̀jà rẹ̀ kí n mọ̀ sọ kí n ọrọ̀ àkọ́kọ́ òun ni mẹ́fà lọ́sàn ọjọ́ kan mẹ́fà náà ní kí ni o ṣé ká wọ́n mọ̀ fún kọ́lẹ̀ àwọn ọkùnrin náà ṣé wọ́n mọ̀ fún kọ́lẹ̀ pé àdísàpọ́ǹtì náà ọrọ̀ àkọ́kọ́ nìyẹn láìláì lọ́wọ́ ọ̀rọ̀ ẹ̀kejì ó ní ọ̀rọ̀ àwọn
Shafi'iyya. Kila ro ti won. Won ni laysa 'ala az-zawj. اقتربها لي او جماعها او ايثافها بالوطي الا الذي كان واجبا عليه مره يكون مره في العمر اراك جنو بي لا دا مو امام شافعي وني كان يو سمله توري كي سيرنا فون يجي كان لو تو سيرنا كان او سيرنا فون يوكو كوبارا يني gbogbo àwọn nǹkan yìí náà sì ní bá a ṣe pẹ̀lú ibi táwọn èèyàn bá ti máa gbọ́ wà sí àjẹjẹ́ ọmọ sọ pẹ̀lú mẹ́lò àwọn èèyàn àbọ̀nbí jẹ́mù lárin àwọn ọ̀rọ̀ kẹta ó ní ọ̀rọ̀ àwọn anábìlà nílà gbogbo ọkùnrin tí ọba ti lè máa súnmọ́ ìyàwó rẹ̀ lẹ́ẹ̀kan láàrin oṣù mẹ́rin ẹlẹ́sẹ̀ wọ́n ní kí lọ́ fà wọ́n nítorí pé àlì ìlàrù nínú ẹ̀sìn ìlàrù ó ní kọkùnrin ọmọ bínú síyàwó ẹ kọ wa má sùnmọ kò sì kọ ọlọ́run ní tóṣùkì níbẹ̀ lọ bẹ́ẹ̀ tóṣùkì kejì bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ tóṣùkì kẹta báyìí lọ bẹ́ẹ̀ oṣù kẹrin tọ́bẹ̀ lọ wọ́n ó gbé ọkùnrin lọ sí ṣẹ̀lẹ̀ akọ̀tù wọ́n wà ní wà nínú ìsìlámù obìnrin yéé ṣẹ́rú ó sì ń bí ọ pé kọ ọmọ bínú ìwọ lọmọ tẹ́ ẹjọ papọ̀ olóòkọ o sì fílẹ o sì súnmọ ọyá nínú kọ àlọsùnmọ kọ yọnu ṣe kanu méjèèjì oṣù mẹrin ọlọrun fílẹ wọn ni ajẹ kó oṣù mẹrin yẹn ẹni tí ọba ti súnmọ lẹtọrọ láàrin oṣù mẹrin ọdẹ lẹsẹ ọrọ ẹlẹẹkẹrin onọrọ ìmáàmù malik ìtọjú ìfisẹ ẹlẹẹkẹrin òun náà ni wípé o ní tọpọlọpọ àfáà padà sí wọn ni ọkùnrin ọmọ súnmọ lẹtọrọ rẹ mọta mantafale ojúrù gbogbo ẹsikẹsi ti èdè yìí òṣùwò mi tí ọba ti sí fún yàn èèyàn ti jẹlẹtọ kí ọba sí fún yàwó yàn èèyàn ní jẹlẹsẹ tọba rẹ yàn èèyàn òsì lé èèyàn travel òun náà gẹwà ọfisọlá àtàwọn nǹkan mi eléyìí sì ni ọrọ tọpọlọpọ àwọn mímà tí wọn sì kí ni o tí wọn fi sì ju àwa mọ jama àwọn mímà wọn ò sí àbòsí sí wa ìsúmọ́ rẹ ni sẹ́tọ̀ ìyàwó ni àbẹ́tọ̀ ọkọ kò sí àwọn àfáà tí ń ṣe fa ọ̀rọ̀ lọ́fà ọ̀rọ̀ bọ̀ tí wọ́n rí wípé ẹ̀tọ́ àwa méjèèjì wọ́n ní kí lóríta ẹ̀ fi sọ bẹ́ẹ̀ ìdílé o nínú sharia islam èèwọ̀ ni kátótó sọ kí ọkùnrin kan pẹ̀lú ẹlẹ́tọ̀ rẹ̀ kí ọ máa ṣe tọ́lọ ṣe ní àdáàlì yẹn kọ́ wa máa da omi ara rẹ̀ síta láì jẹ́ pé àjọmọ̀ àtìyàwó ẹ̀ èèwọ̀ nínú islam èèmọ̀ ń bẹnu ẹ̀sìn yìí o nà àwọn àfáà ni ẹ bá ní bẹ̀ kí wọ́n má da lé o nà ọ̀rọ̀ ẹ̀sìn wa kọ́ kọjá bí a ṣe ń darí àwọn èèyàn o àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣe wá lábẹ́nu tó sì jẹ́ wípé n ti ń dàrú fíútsọ̀ ní dàrú o torí n tó bá lè mú ti ọkọ tìyàwó yára wọn tọmọ sì ti wà n tó ti bàjẹ́ àlèmọdé bí ẹ̀mọ́ o àǹdá ìfọ́sítà ń wí ìfàsẹ́yìn tí ń kó bẹ́ẹ̀ sí ẹ mọ́ sọ̀lú gan tìlú ti bánu tẹ́lẹ̀ kọ́lọ́wọ́ làwọn ni ìfàsẹ́yìn tí ń kó bẹ́ẹ̀ sí àti ìdílé kọ̀ọ̀kan kékeré kọ́ o tó sì jẹ́ pé ọlọ́njọ́ ọjà ìgbéyàwó ìmọ̀jọ́ dáwò ọlọ́jọ́ kò fẹ́ jí ọmọ adá sí jí ọmọ adá sí ọkọ̀ ìyàwó gbogbo téèyàn fi máa ń sọ ọkọ̀ ìyàwó ọlọ́mọ tó àbájọ tó ọlọ́jọ́ kò fẹ́ mẹ́jọ owó tí mẹ́jọ wá àlàáfíà tí mẹ́jọ wá àlàáfíà tí ọ̀rí ọlọ́run mi ọ̀rẹ́ ọlọ́run mi mẹ́jọ di ọ̀tá ọlọ́run ìyàwó rẹ náà àdéhùn ti máa ń bá obìnrin tí ó fi sọ wípé òun kọ tọlọ́ǹtà nẹ́bì wọ́n ní tàwọn ọkùnrin nìkan ni mo sọ pé n sọ tóbi rárá àsìkò ní ṣókí
On no man. C'est ma foi. Il dit là où il est. Qui m'a senti aussi, tu es venu pour me valer. On no man. Ni tu es là, ni bien pas pour que ne qu'un montant haut. Tiens, pas pour l'eau. Elle va aller au cousin. Seri ọrọ awọn obirin ni ọsẹ ni naam naam ọrọ ti awọn obirin ọrọ ṣugbọn ka mu lọ bayi a ka ma ge pete pete mọrọ gbogbo awọn obirin. Il dit toi je suis mort au wa obirin il ni so pe mo ro e obirin ni so mi o ni wa ni mo ro awa obirin awa gbaragba ma wi to ye pe nkan ti o koro ninu emi le fe ba yan so e wa dara yin po mu nton kajo kasa mo so ko lo pe ko ma ko wa mercy ko si nkan kan te le fi ri awo okunrin mu koto ke ba wa lo ka fi ma wa beru koro wi pe iwo olon se si ni taro obirin mi sori bu wa ju re bayi o me e se nto go musiba ifo ko binu mo le bayi ko binu olon mo ma gba mu mo je ti ba mo ma gba mu e wa so e maka to sele lodo eni to je wi pe o kan ronu ile aye re o wa ndo awon awa ta nabi so o si wi ni yawe ke si se musulmi America le sele o ko ati awon ni fe ko ara won wa adajo wa ka gugu awon nkan ti wo ko fun yawo yi nkan bayi ko ti yawo nkan bayi won wa me se kankan oko iba ni no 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 adajo yan so fun pe obin tun adajo kire to bi so no I kire le ilu adu nkan ti o to so lati pe ti pe ti pe ti pe yan pe ile kire kan ni ka gba okun ye wa ni we in to de kodun eleyi komo in to fi duri pe in to tori e kon di si go ti ma ha ara jo 212 obirin e bi le pe sebe ni be ni to to ha ki o du wa fe du ko o lo ti wa ni ogun to n ti so sugbon koko to n fe fi koko ni wi pe o mo se ri o ni to jo mi o le lo party o de lagoko koko o ti tebe di be o ki tele o ti le sare bo se ti bigona ko ni jo mi o wo sin kan mi te mo ti ma ba o lo wa ba nu de bi pe eru wa ba nu le pe abi o tan ba jo abi o go lo be ni abi kini se fun abi gaga o wa wo pe emi won ba le ba ko si e ko le re boye mi won ba le je ma wa ta wa je musulmi ta ni ko ida si o ye ka le ba o be lo bi wa yi ju be lo ba ba si o si ni si si nka koko anabi ni e won ni ki o bi o si la kun ni oko re fun kun ikan ti e se aboda re ti e se aburo re lo kun ikan ti e se bi re afi pelu yo ndo oko e je me won ta asaye da oko wa ba kun le lori bed ara re iyawo wa so pe olorun e run iyawo jo pe hospital li ni o ara ti ma te yo kun ti ah Cosmic. Now,
Olanjo. Ghayro owu ara iwa re ni. Sugbo o ni eje won ni. Olorun to ni wa gan oba ti man jowu ni. Ko ba ki ba so ba ti ba jowu ni. Ko si te afisin ti Olo. Sugbo o ni no e bo ko pa nse ko mu. Olo ba so na tala. Ojo ti oun ni o si mo to bi file ma face oko re bi pe e to to lori bread oko oun cosmetic ana bi ni mo lo inal hayaa inal iman wal hayaa kunna ma'a seri iman ni te npe ni gbagbo atoju ti mejeji olohun pa won po lati se mo o wa sun akale sori le faida ida aduma fukida faida rusa do kan fala akhar te ba ti ri ke ni keji eyan o le loju ti ko wa ma ni iman ni eyan o le mani mani ko wa loju ti no bi ba ti ni mani ka loju ti bi ba ti loju ti ko ni mani ati ri okun loni won si ju legbe ran bayi won si face express won si don to inu gbore o ko wa face titik singe won ti jo du opo ameteta won wora won fine won tu wa ni aye eyin na e wa so pa won ni mani anabi ni emba so kan ni mani ko pon lo to oju ti se ati mani je ma je ajo ma ro won jo ma rin ko en gbo lohun gbo to tan nu olohun ni ma loju ti eleyi ko ye mi eni mani ni ko e won ba mi mi eleyi eni mani ni e gboro bo ko le wa je eni mani ni e gboro duju ti oko mi eni mani ni e gboro duju ti awo mi eni mani ni e gboro bo ko je fa ma mi eni mani ni e mo olohun na si je ma pe ni e to ni mani ni lo fa to je pe eni kan ko ni wa lajo ko wa ma ko ma da si abulajo ko so wo wale olohun se de wallahi to ba je ko ba wale olohun o fori e sajo sugbon to lo e gbadura re olohun fi ajo yo wa gba ni ka wallahi saba ko beyan ba ti dajo ko se ti o le biyan e su le biyan agbori gba re ko se ta ta lori mi teyi ba wa wa ru be ti o se randa kilo fa imani olohun wa ma duro de won ni pari pe iwo ro si lori te ewoni anabi ni ewoni ki yawo eni kankan yin ko lo sile kun yin le fokun yin kan ti ese kini o ti ise ko ja buru re ko je gban re awa ni e o di bakan na anabi sallallahu alaihi wasallam so wi pe ayyuma imra'atin eyikeyi obirin ti oko re ba pe lo sori ibusun lati jo se loko laya fa abat o wa ko foko yen na anati al malaika hatta tusbiha olo o yo refo malaika kan ise en tianu wo mo wa gbobe nse pe ti le jo ni ma awon kan wa ki unu awon obere o ni we kan ni amaya to nje won awon malaika angel bi le ba ti mo se bi wa gbenu won lo ninu agba wa mi annabi ni hatta tarji'a tobirin ye pada wa yoko re nu ninu egba wa mi adebi ni hatta yardu anha fakuri ye yodu si iyawo e pada sugbo opolopo afa abo si ni ma fi twadi iru oko wo ni o pe yawo ti yawo oko fun ta mele ko ma tori re se pe ojo ti lo ni ejo ko lo ojo ti lo mo kan fo se ara bi so ejo ko ojo ti lo inshallah rahman eyin te bi wa re leyi eni gba mo koran kini o koran ba eje ma wo keu eje ma wo kawe sugbon keu ni eje won koko keu mo nso mo tun tun so o ile adebolu koni parun lai lai o olodun tin ba yin to bayi koni daru mai lowo o gbogbo ma to ba kawe ti o si keu nbe bi igba te eyan diju first press ni aro monday tawo yan risi senu se abiro le friday tawo yan lo le weekend bo se je bawo dinu o bogoro eyan ba deru ewo be ni kan ba ye se si ni ti po ju ga mo na fun mi se gbaro si o ti po ju aba subhan rabbika rabbil izzati amma yasifun.